Dio sentado, mamá. Mi tabaco, no. Porque tú la tienes a la vida, mamá. From this place to grace, oh. From shame to flame, from pain to gain, oh. Share my story to glory, from this place to grace, oh. Share my story to glory, Let my passion go centrality. Hey, it's a From this place to grace, share my story to glory, amen. Ah, wala la, jagu, hey jagu, wala la, jagu, hey jagu, ata watani. Yo,
baba egbogbo gbogbo rẹ ti wọn wá sọdọ mi. Òṣèlú bíbo ni ẹba tẹ lẹnu. Òṣèlú yìí ni ẹba tẹ lẹnu. Àwọn tó tẹ lẹnu. Tí wọ́n bá ti dánu, ẹ fún ọ ní ìdánu. Má bẹ yọ ọ̀pọ̀ mọ̀ sẹ́nu. Má bẹ ra ọ ní ìdánu. Torí kò sí pé bá méjì rí pé. Bàbá wọn ti ṣe. Oya awọn ọmọ ni o sọ pe o ṣe ọdọ mi ni adi ara. Olóòjì ni lọ́wọ́ ọ̀sẹ̀ ìlú náà. Ṣèbáṣọ ọmọ mi. Democracy, thank you,
ìjọba alágbádá dáńjọlá ọlọ́wọ́ ajímọ́ra àwọn tó fa ìfúnmọ̀ ọ̀sẹ̀ àwọn tó jà fún ìyẹn àwọn ẹ̀sìn ẹ̀bọ̀ ìjọba lọ. Àtọ̀dá máa ń ṣe ní ẹ̀ẹ́kẹ́ o gbogbo fẹ́mílì Abiola Akin ìlà ọ̀bá gàlà bí ó gbọ́ná mọ́tọ́ pẹ̀lú pẹ̀sígbé 12/2/2024 ó ń lára nípa mẹ́rin olùrẹ̀lẹ́ lára ọ̀bá gba ìtẹ̀síwájú orísun ajé ibẹ̀ náà ń lára nípa àgbà ọmọdé. Ààrùn ó ẹ̀fẹ́ o ọdún ni Abiola ìfẹ́ ọdún mọ́tòsí ọdún ni Abiola ìfẹ́ ọdún ìpàtòfẹ́ never mind ìṣàmì ìgbà ìkẹ́
I'm going to go to the hospital.